tó ọmọ Yorùbá ọmọ aládé ni wá, adé orí wa ò ní sí bí nǹkan ò ṣe nìyàn. A mọ̀ ní láti wá nǹkan ṣe kọ́rọ̀ wa balẹ̀ níyànjú. Mo kí gbogbo àkọ́kọ́ tá nílé lóko lájò lẹ́yìn òdì. Mo kí ọmọdé mo kágbà, mo kọ́kùnrin mo kóbìnrin, bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwa náà. Bá àtú ni mo tún dé. Ìrẹ́ bàbá mo kí ẹ, ìrẹ́ náà yá mo kí ẹ, ọ̀tọ̀nkùlú mo kí ẹ. Mo tún mú aláyàjọ tètè ní ọwọ́ bọ̀dá aṣòwòwájọ́ kò má ti pàkọ́. Ìrẹ́ náà tí tó jẹ́ pé èyí tó gbọ́ àti èyí tó gbọ́ ló ń dàpọ̀ mọ́ra wọn. Ìwọ sì wá wà ń bẹ̀ ọ láńpẹ́ ò rí ibi jókòó sí, ó sì ń tú àárín èèyàn méjì tí ń dà. Ìwọ torí pé nítorí ìwà tó wà lọ́dọ̀ tiẹ̀ ò rí ibì kan jókòó sí. Ó wá di ìgbóná tí kákàkiri ìgboro. Ó bẹ́sàtì ọlá ọba àlekè ọba adẹ́dá kí elédùà kó wo tiẹ̀ ṣe fún ẹ. Ó tún wá mú èyí tó gbọ́ àti èyí tó gbọ́ ó kàn lù papọ̀ márùn wọn ni. Àárín tẹ̀gbọ́n tàbó ò ti ń dùn, ó sì wá ń bẹ̀, ó sì dáwó. Àárín lọ́kọ láyà tó bá mi àláwùrà bí ti ní ó kún régé, ó sì sọ̀kò bànújẹ́ síbẹ̀. Ó torí pẹ́ẹ́n lòmẹ̀, ó torí gàrí èkó, ó wá mú wájú òun sopọ̀ mọ́ ti pàkọ́. Ó wá gbàgbé àǹtí ó gbàgbé. Ìrẹ́ náà bọ̀dá ọmọ ti gbàgbé. Tọmọ bá ká ó fẹ́ yẹn mẹ́ ẹ lọ́wọ́ kí ló fẹ́ wí? Ìgbà tó ṣe ń pé ìdílé aláyọ̀ wọ́n ń sọ dìdílé ìbànújẹ́. Ọba mi àláwùrà bí sì ní ká wà ní ìtúnṣe, a gbọ́dọ̀ sí ní ìbàjẹ́. Wọ́n wá ń torí ohun tó fẹ́ jẹ, òun torí àdáàdà lé ayé, òun lé ohun tí ò yẹ kó lé, òfin bà kan tí ò yẹ kó bàjẹ́ òfin bàjẹ́. Ọkọ àtìyàwó wà nù bànújẹ́ nísìnyí rẹ ló fà á. Tẹ̀gbọ́n tàbúrò wà nù bàjẹ́ ẹnu wọn kò mọ́ ìrẹ́ ló fà á. Ọmọ lágbára ọ̀gá àtọmọṣẹ́ ò dàrin wọn wú. Onílé ẹ̀gbẹ́ ọ̀tún àti onílé ẹ̀gbẹ́ òsì wọn lè bára wọn ṣe mọ́, wọn lè bára wọn sọ mọ́. Onílé iwájú àti onílé ẹ̀yìn wọ́n di ọ̀tá. Ta ló fà á? Ìrẹ́ ni. Ó bẹ̀wọ̀ aláwùrà bí, ó bẹ̀wọ̀ ọba adẹ́dá. Ó gbàgbé pé ìjọ kan tí ọmọ bá wá káwò yìí mẹ́ ẹ lọ́wọ́, tó bá di pé ọmọ tìwọ́ náà ń dá ó fẹ́ àrà yìí ń dábírà, ó sọ pé ọwọ́ ta ló ti gbé jogún ẹ̀ ta ló jọ. Ó mọ̀ á ní pé èmi ò mọ̀ ṣèyí fáwọn òbí mi. Ó gbàgbé pé táyà àti kán ìwọ ló darí wọn wú. Ó gbàgbé pé ohun tí wọ́n rántí sọ àti èyí tí àwọn rántí sọ ó ti lu gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Ìrẹ́ àǹtí tó ń gbọ́ mi, ìrẹ́ náà bọ̀dá bàbá ìyá, ẹ já lọ tibẹ̀ ká kéèso oògùn nítorí pé sàmọ́nì tá à ń bá lọ yóò gba gbogbo yẹn o. Mo sì máa sọ lójoojúmọ́ ní ọ̀rọ̀ mi náà ni pé tó o bá gba rẹ̀ gbọ́ o lè gbà láwùrà bí gbọ́. Mo fẹ́ ẹni tó jẹ́ kó gba rẹ̀ gbọ́. Gba rẹ̀ gbọ́, mo fẹ́ ẹni tó jẹ́ nítorí ọba mi àláwùrà bí ọba adẹ́dá ó ní mọ̀ mí kó o tó sìn mí. Ìgbà tó o mọ̀ rẹ̀ o gba rẹ̀ gbọ́, báwo ló ṣe fẹ́ gba ẹ̀mí gbọ́? O lè gbà mí gbọ́. Báwo ló ṣe fẹ́ gbọ́ lóhùn gbọ́? A sì bẹ̀wò aláwùrà bí àbẹ̀wò ọjọ́ kan. Ẹ̀yin èèyàn mi, ìní rí jù bẹ́ẹ̀ náà lọ. Ìrẹ́ náà táwọn bá táwọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán gbé ọ̀rọ̀ tán gbé wá bẹ́ẹ̀, o sì farabalẹ̀ dáńtọ̀ ń jókòó. Kò pe ẹni tí wọ́n á sọ̀rọ̀ ẹ̀ fún ẹ kó wá sojú abẹ́ǹkó. Ìrẹ́ náà bàbá ó lágbára. Mò ń bọ̀ ní ìtìdí.